Hallelujah. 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 Ẹ̀yin ọmọ Maria. You children of the Blessed Virgin Mary. Pour les enfants de Marie. Ẹ kú ọdún. Compliment of the season. Je vous salue. Compliment of the Bonne season. fête. We shall witness Ayọ̀ yìí yóò máa lé sí i. joy will come to Ògo Ọlọ́run yóò máa farahàn yín. Ìlọsíwájú yóò máa jẹ́ ìfẹ́ yín. progress will be upon Ayọ̀ yìí you. yóò máa pọ̀ jọjọ. Joy will continue to multiply. Que la grâce de Marie soit Ọlọ́run yóò avec rántí vous. yín sí rere. God. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Let's have our seats. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n ohun tí a ṣe lónìí. What we are celebrating today Ce que nous faisons aujourd'hui, Maria mímọ́. is the Blessed Virgin Mary, la Mère Marie, Ìyá tiẹ̀. your mother, ta mère, Ìyá tèmi. my mother, ma mère, Ìyá gbogbo àgbáyé. mother of creation. Gbogbo ènìyàn láti a ti bẹ̀rẹ̀ sí ṣe celebration yìí láti Sunday tó kọjá. We have started this celebration since last week. nous avons commencé depuis la semaine dernière. Láàárín ọ̀sẹ̀ yìí. Even in the middle of the week, Au milieu de cette semaine, a ti ní àwọn ọ̀jọ̀gbọ́n púpọ̀. we have had many scholars nous avons eu beaucoup de festivités Tí wọ́n wá fún wa ní lẹ́jọ́ nípa Maria mímọ́. who came and gave us lectures concerning the Blessed Virgin Mary. qui sont venus célébrer avec nous. They keep bringing new things every time they come. Ils continuent de nous amener de nouvelles choses. Hallelujah. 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 Máa jẹ́ kí àbúrò mi tó ń túmọ̀ ní French kó máa sọ̀rọ̀ kí tó sọ̀rọ̀. Olúwa yóò bá a dùn. Merci papa. Hallelujah. Je remercie mon fils qui transcrit en français. Mo ti promise pé mi ò nílò ju ìṣẹ́jú mẹ́ta. The pastor said he has promised that it's not going to exceed 3 minutes. Mo tó bá tó mẹ́wàá. But if it extends to 10 minutes, Mi lè gbà mí láyè. you please. Hallelujah. J'avais dit que j'en ai fait 3 minutes. Nous avons fait peut-être 10 minutes. Hallelujah. Àjọ̀dún náà yóò jọdún. It shall be a good one. C'est Yóò cette dùn année. mọ́ yín. It should be well with you. Yóò rí ire gbà. You receive goodness. Gbogbo Recevez des ọ̀la ti bénédictions. pọ̀ tó yìí. As many as we are today, Kò sí bí a ti pọ̀ tó yìí. as much as we are today, Aussi nombreux que nous sommes. Kò sí ẹnìkan tí kò ní ohun tó béèrè lọ́wọ́ Màríà. none of us will go home without receiving our goodies from the Blessed Virgin Mary. Personne ne rentrera sans recevoir sa bénédiction. Ṣé ní nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀? You have what you are asking from the Blessed Virgin Mary. Tu as déjà reçu ce que tu demandes de maman. Béèrè kó yọwọ́ sókè. Whoever has something is asking from the Blessed Virgin Mary. Hallelujah. Alléluia. Hallelujah. Gbogbo rẹ̀ ni yóò ṣe. She will grant all your heart desires. Gbogbo nǹkan tẹ́ ń béèrè ọ́ yóò tẹ̀ yín lọ́wọ́. Tout ce que vous demandez Given unto you. vous a déjà été accordé. Òun ló bí yín. She gave birth to you. Elle vous a engendré. She's our mother. Òun ló bí gbogbo wa. She's our mother. Elle nous a tous engendrés. Àwọn làmọ́. We are the one that is yet to understand this. C'est nous qui ne savons pas. But we continue to understand now. Maintenant nous comprenons. I will know her and understand her better than Nous that. la connaissons davantage. Hallelujah. Alléluia. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. What the pastor wants to speak upon this evening. Ce que je veux dire ce soir, Àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀. The people that educated us about the Blessed Virgin Mary during the week, Wọ́n ti sọ púpọ̀. they have said so much concerning the Blessed Virgin Mary. Ṣùgbọ́n But tí mo bí Maria mímọ́ ṣe jẹ́ fún gbogbo Kristẹni. we still don't understand
the level, the depth of our holiness. La plupart de ceux qui nous ont enseigné sur Marie nous ont dit beaucoup de choses, mais nous continuons de ne pas comprendre l'essentiel. kì í ṣe Christian nìkan. It's not only for Christianity. Marie, c'est pas seulement pour les chrétiens. Àwọn Mùsùlùmí pàápàá wọ́n ní ọ̀rọ̀ lórí rẹ̀ jù wá lọ. Even the Muslim, they have much things to say concerning Même les her. musulmans ont beaucoup à dire sur Marie et lui donnent une grande dévotion. Èyí tẹ attend the meeting ní ọjọ́ Wednesday. All of you that attended that lecture on Wednesday, Mercredi, vous avez écouté toutes ces prêches. Nígbà tí àáfàá náà sọ̀rọ̀. when the Alpha spoke, Lorsque l'alpha musulman a enseigné, Ẹ̀yin náà mọ̀ pé you all knew that vous savez, Màríà mímọ́ ti gbogbo àgbáyé ni. the Blessed Virgin Mary belongs to all la mère mankind. Marie est la mère de l'univers entier. Èyí tó jẹ́ ohun ìyanu jùlọ. This is something that is of tremendous wonder. C'est une grosse merveille pour le monde entier. Òun ni wípé It is that báwo ká ti kéré tó no matter how small we might think we are, ẹni pàtàkì lè jẹ́ lọ́dọ̀ Màríà mi. you Remplis du Fún Saint-Esprit. ẹ̀mí you mímọ́. will be filled with the Holy Spirit. Soyez remplis du Ẹ̀mí Saint-Esprit. mímọ́ yóò bàlẹ́ yín. The Spirit of the Lord will rest upon Yóò you. bàlẹ́ yín. Visite. Rest upon Yóò you. bàlẹ́ gbogbo wa. Rest upon all of Ayọ̀ us. Olúwa yóò sì jẹ́ And the nínú. joy of the Lord will be our portion. Nígbà tí Jésù lọ, When the Lord departed, Quand Jésus est parti, ó fi ènìyàn kan sílẹ̀ fún wọn. He left a person for them. il nous a laissé une personne. Ènìyàn tí a mọ̀ sí Màríà mímọ́ That person is the Blessed Virgin Mary. Il nous a laissé la mère Marie, sa mère, tó ju gbogbo ènìyàn lọ. The person that is more than every other plus person. glorieuse que toute personne. Nítorí ẹ̀mí ni, Because she is ẹ̀mí ni, Spirit personified. ẹ̀mí ni Parce qu'elle pátápátá. est le Saint-Esprit, parce qu'elle est Ẹ̀mí Saint-Esprit. Ọlọ́run yóò balẹ̀ The yín. Spirit of God L'Esprit will de rest Dieu upon you. vous Màríà mímọ́ yóò súnmọ́ yín. And the Blessed Virgin will come close Ayọ̀ to you. Olúwa yóò jẹ́ ayọ̀ yín. The joy of the Lord will rest Soit upon votre Nígbà tó joie. lọ, you. When the Lord departed, tí Kristi lọ, when the Lord Quand Jésus Jesus est monté, departed, ó fẹ́ pé kí a mọ̀ pé He wanted us to Il understand voulait que nous that, sachions màmá òun tí wọn ò dárúkọ ẹ̀ púpọ̀ nínú Bíbélì. that his mother, whose name was not that mentioned in the Bible, c'est une mère dont le nom n'a pas été cité dans la Bible. Òun ló kún fún ẹ̀mí mímọ́. she is filled with the Spirit C'est of elle God. qui est remplie du Saint-Esprit. Hallelujah. Alléluia. Hallelujah. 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 Nípa agbára ẹ̀mí mímọ́, But through the power of the Holy Par la Spirit, puissance du Saint-Esprit, ó gbé ìjọ Kristẹni ó gbé dìde. she raised a Christian church. elle a révélé l'Église chrétienne. Kí ló ń ṣiṣẹ́ nínú rẹ̀? What is working in that church? Où le Saint-Esprit travaille. Ẹ̀mí mímọ́ ni. It is the Holy Spirit. Le Saint-Esprit travaille. Nígbà tó lóyún Màríà, ó lóyún Jésù nínú. When she conceived the Lord Jesus Quand Christ, elle a conçu Jésus, Òun ní orin tá a kọ wọlé lẹ́ẹ̀kan pé Jésù ẹ̀mí mímọ́ ni, ọkàn mímọ́ ni, ọba ìyè ni. ẹni fẹ́fẹ́ ti Jésù àtọ̀nà tó mọ́ rekete. Hallelujah. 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 Ẹ̀mí mímọ́ ni. She C'est le is Saint-Esprit. Holy Spirit. Ẹ̀mí mímọ́ yìí ló bà lé Màríà mi. It was this Holy Spirit that overshadowed her c'est cet Saint-Esprit qui a couvert Marie. Ó kún ní inú. and filled her to the brim. Nígbà tó kún inú rẹ̀, When she was filled with the Holy Quand elle était Spirit, remplie du Saint-Esprit, ó sọ di ọmọ. she changed and turned it to a child. Ó yí ọ̀rọ̀ padà. The Elle a- word was changed elle a Alors, transformé en fils. Ìwọ yóò bímọ. that you will conceive. Kí ni ṣe máa bímọ? How can I have a son Mi ò tí lọ́kọ. when I don't have a husband Mi ò sì lọ́kọ kankan. and I've never had anything with Elle anybody? disait à l'ange, comment pourrait-elle concevoir How will I give birth? Hallelujah. alors que je n'ai pas Alléluia. d'homme?
kí ni ṣe máa bímọ. How is that possible? Comment c'est possible? Kí ló ṣòro ṣe fún Ọlọ́run. What is it that is difficult with Qu'est-ce qui God? est impossible à Dieu? Ohun tó pa ẹ́ lẹ́kún yẹn. That thing that makes you shed tears, Ọlọ́run yóò ṣe é. God will, Ce qui te Wọ́n fait yóò rí peur, gbà. qui you est si receive dur, it. Ó Dieu ń te gbàdúrà, ń l'accomplira. gbàdúrà, ń gbàdúrà. Praying, Tu Omi pries, yọ lójú ẹ̀. you shed pries, tears. tu cherches. Òun ló pa ẹkún rẹ̀. She's the one that clears all our Á tears. mú gbogbo ẹkún á nù C'est le Saint-Esprit qui She nous will efface les mop larmes. all your tears. Il va effacer tes larmes. Gbogbo omi díẹ̀ yín á di ayọ̀. All your troubles shall be turned to joy. Toutes tes difficultés seront transformées en joie. Ohun tí mo fẹ́ sọ lónìí What the pastor wants to say ni tonight, pé Maria mímọ́ yìí that this Blessed Virgin Mary, òun ló gba iṣẹ́ náà ńgbà tí Jésù she was the one who took over from the Lord Jesus Christ after his ascension. Cette Sainte Marie est la glorieuse Mère du Seigneur. She's not the one that is the type that is very Kò ń arrogant. ṣe ẹni tí ń gbéraga. She's not the pompous type. Ìgbéraga sá fún pátápátá. Pride can never be found Elle n'a with pas été her orgueilleuse d'avoir conçu le Seigneur. Nítorí tí ó rárá rẹ̀ sílẹ̀. because she humbled herself. Elle s'est Ó rárá humiliée. rẹ̀ sílẹ̀ pátápátá. She humbled herself completely. Elle s'est Tó bá ti humiliée. ṣe rárá rẹ̀ sílẹ̀. And when you humbled yourself, Quand tu t'humilies, Ọlọ́run yóò gbéga. and God will uplift her. le Tó Seigneur bá te tún relève. rárá rẹ̀ sílẹ̀. When she Quand tu humbled t'humilies, herself, Olúwa tún gbéga. the Lord will uplift her Le again. Seigneur Èyí te ni pé rehausse. nǹkan tó mú wá fún wa What she brought to ni us pé Ce que Marie nous a is amené, that tẹ́ bá fẹ́ rí ohun ìyàtọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. if you want something special from God, tu veux c'est quelque chose de Rẹ́ ara particulier chez rẹ̀ Dieu, sílẹ̀ pátápátá. humble yourself. humilie-toi en demandant. Rẹ́ ara rẹ̀ sílẹ̀ pátápátá. Humble yourself completely. Humilie ton âme. Nígbà tó bá rẹ́ ara rẹ̀ sílẹ̀, When you humble Si yourself, tu t'humilies, Olúwa yóò wá gbé ọ ga. the Lord will now uplift you. l'Éternel Tó te bá tún rẹ́ rehaussera. ara rẹ̀ sílẹ̀, When you Si tu t'humilies, humble yourself á tún again, gbé ẹ ga. He will uplift you te again. relève. Yóò máa gbé ẹ ga. He will continue Il te to relève. Yóò máa uplift gbé you. yín ga. He will continue to Il vous Yóò uplift máa you. gbé yín ga. He will continue Il vous to lift relèvera. you up. Láé àti láéláé. In Jesus, Màríà mímọ́, the Blessed Virgin Mary, òun ló sọ fún àwọn ọmọ ẹ̀yìn Jésù. she told the disciples of the Lord Jesus Christ Oui. Mère Marie a dit aux disciples, that Ó yẹ kán ní symbol of faith. we are going to have a symbol of faith. Hallelujah. nous aurons un symbole de foi. Symbol of faith yìí, This symbole de ce symbole de symbol foi. of faith òun náà ló fẹ́ mú lé wọn lọ́wọ́. is what she wants to give unto them. C'est ce qu'elle voulait leur donner. Ó fẹ́ràn wọn pátápátá. But because of her love for them, Elle les a toutes aimés, tous aimés. Kò fẹ́ dàbí ẹni pé ó kàn gbé nǹkan kan lé wọn lọ́wọ́. she doesn't want it to look as if she just gives something unto them. Ó béèrè lọ́wọ́ Ọlọ́run She asked and inquired from the Lord Elle a demandé de la part de Dieu pé kí Ọlọ́run kó jọ kó jẹ́ kẹ́mi mímọ́ kó bà lé wọn. that the Lord should allow the Holy Spirit to rest upon the disciples. que le Seigneur Elle permette lui que les a parlé apôtres reçoivent pour- le And Saint-Esprit. the Spirit of the Lord rested upon all the disciples. Ils l'ont reçu. Ògo yìí ọlá We ní give glory to fún God. Ọlọ́run. Hallelujah. Ó wá sọ fún wọn pé She now informed them that Elle leur dit, iṣẹ́ tẹ́ fẹ́ lọ ṣe yìí, the task that is before you ce travail que vous allez faire, iṣẹ́ ìfẹ́ ni, is the work of love, c'est un travail d'amour, iṣẹ́ ayọ̀ ni, is the work of joy, c'est un travail de iṣẹ́ joie, iṣẹ́ ìrànlọ́wọ́ ni. is the work of help. c'est un ministère d'aide. Láti ṣe iṣẹ́ yìí, And to do this Et job, pour exercer ce ministère, ẹ ní láti mọra yín. you need to identify yourself. Kí lẹ Vous máa devez vous ṣe connaître. mọra yín? When you know yourself si vous vous connaissez Nínú ìjọ mímọ́, in Celestial Church of dans Christ, l'église nínú céleste, ẹ̀sìn Kristẹni, in Christendom, dans la chrétienté, ẹ need láti ní symbol of faith. you need to have an vous devez article avoir of ce faith symbole de foi Tí ẹ máa mú jáde lọ. that you're going to go out with. Èyí ló qui doit vous gbélé wọn accompagner. lọ́wọ́. These were what the Blessed Virgin gave unto Òun them. náà lèmi náà gbélé yín lọ́wọ́ lónìí. And that's what Reverend Pastor JKJ is giving unto us today. Hallelujah. c'est ce symbole de foi Hallelujah. que nous vous donnons. Ní page 17 tí mò ń wí, In page 17 that the pastor is talking about,
ó wá Maria mímọ́ ló sọ fún ọ ní ẹ̀yin gbogbo ẹ̀yin méjèèjìlá. The Blessed Virgin Mary said to all the 12 disciples, La Vierge Marie a dit à tous les 12 apôtres, ẹ múra, be ready, soyez prêts, ẹ wọnú ẹ̀mí lọ. go into the Spirit. soyez en esprit, Ìkọ̀kan nú yín Each of you chacun de vous ni yóò mú mísírì kan wá. will bring out a mystery nous Nínú allons èyí révéler tí- un mystère nínú èyí tí Jésù fi ṣiṣẹ́. upon which the Lord Jesus Christ walked with. Hallelujah. selon que Jésus a travaillé. Hallelujah. Òun ló gbé lé wọn lọ́wọ́. She was the one that gave it unto them. C'est elle qui leur a donné ce ministère. Each of you, Lè máa chacun mú d'entre eux. symbol náà wá. Tí wọ́n bá sọ ìkan, If you ìrẹ́ á say- tún sọ èyí tó tẹ̀lé, ìrẹ́ á sọ èyí tó tẹ̀lé. Ẹ lọ sínú ẹ̀mí. go into the Spirit, and as the Spirit directs each of you, Soyez make en your esprit pronouncement. et je vous parlerai à chacun de vous. Wọ́n wọnú ẹ̀mí lọ. They all went into the Spirit, Ils sont rentrés en esprit. Ẹ̀mí dá wọn lóhùn. and the Spirit responded to them. Ó L'esprit dá leur a parlé. oníkálukú lóhùn. He answered each of Il them. leur a répondu Òun à la mọ̀ chacun. lónìí. What we know today, Ce que nous savons aujourd'hui, lónìí. what we know today, Ìpè ìgbàgbọ́. that is faith, la foi, Creed. that is the creed, le fait de décréter, Bámi túmọ̀ ẹ̀ ní French. the creed. yeah, Creed. le décret. Ẹ̀hẹ́n. Ó wá gbé lé wọn lọ́wọ́. He gave it to them. Elle leur a Ó ní donné ce ìrẹ́ décret. Pétérù. He said, "You, Peter, Ìwọ Elle a dit à Peter. bẹ̀rẹ̀. start." Ìyẹn bẹ̀rẹ̀ Pierre pẹ̀lú- commence. Ìyẹn ní pé òun gba Ọlọ́run bàbá Olódùmarè gbọ́. I believe in God the Father. Je Hallelujah. crois en Dieu le Père. Hallelujah. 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 Ẹnì kejì tó dá lóhùn. The second, Le second, Andrew. Ẹ bá mi ka ẹsẹ̀ mẹ́ta ń bẹ̀. André. Number 1 bí Pétérù. Peter Ta said, lórí. Pierre a dit, I believe in God the Father, Almighty Creator of heaven and earth. je crois en Dieu le Père Tout-Puissant, créateur du ciel et de la Ọlọ́run terre. bàbá Elédùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé. Alléluia. Andrew said, Et André dit, Èkejì wípé and in Jesus Christ, His only Son, our Lord. et André compléta, et en Àti Jésus-Christ, son Jésù Fils Kristi, unique, ọmọ rẹ̀ kan ṣoṣo, Olúwa wa. notre Seigneur. kẹta. The third person said, La troisième personne dit, who was conceived through operations of the Holy Ghost. Hallelujah. a été conçu Hallelujah. du Saint-Esprit. Hallelujah. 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 La Hallelujah. Vierge Ọ̀rọ̀ yìí Marie. ló mú gbogbo ìgbàgbọ́ jáde. This is the word that gave birth to the creed Òun ló gbé Christianity dúró dídí òní yìí. and make Christianity to be identified with up Kò to sí today. ìjọ C'est ce kan tó credo ń bẹ qui There fait is no identifier le church chrétien. tí kò ní ká mo gba Ọlọ́run bàbá that will Olódùmarè not gbọ́. say the creed. Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Aucune Ọ̀kan nínú église àwọn ne demeure pàtàkì sans ní dire iṣẹ́ ceci. Màríà mímọ́ nìyí. These are one of the wonders that was wrought by or through the Blessed Virgin Mary. Ceci est Òun l'une ló des gbé merveilles reçues par Marie. gbogbo ìjọ dúró. This is the article of faith, the creed that Ògo represents yìí Christianity. ọlá ni fún We give ọmọ glory to the name Ọlọ́run. of the Lord. Hallelujah. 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 Òun ní This is the Blessed Virgin Mary, ìbẹ̀rẹ̀ C'est Marie. the beginning ìjọ mímọ́ of Celestial Church of Christ. Màríà mímọ́. It's the Blessed Virgin Mary. Òun ló wà ń bẹ̀. She's there. Òun la gbélé lórí. See, it is the foundation of Celestial Church of Elle est la Christ. Agbára tó fondation ju de l'Église agbára lọ céleste. ń bẹ ní ibẹ̀. There is power that surpasses Elle est every la other fondation de power. la puissance de Agbára ń bẹ l'Église. nínú ẹ̀jẹ̀ Jésù. There is power in the blood La of the Lord puissance dans le Jesus sang du Christ. Christ. Tójú gbogbo kò lè rí. That the eyes of people Que cannot tout œil see. ne voit Agbára ń pas. bẹ nínú Màríà mímọ́. There is Il y a de la power in the puissance Blessed Virgin Mary. en Marie. Tójú gbogbo kò lè rí. That people's eyes cannot Que tout œil behold. ne voit pas. Ó ń wòsàn.
She heals. Elle ó guérit. gbàlà, She saves. ó Elle sauve. gbéga, She uplifts. ó ń bùkún, Elle élève. She blesses. Elle bénit. ó ń ṣe ohun gbogbo. She does everything. Elle fait si tant de Ìyìn choses. ọlá ni We give fọ́kàn glory rẹ̀. to the name of the Lord. Hallelujah. Alléluia. Yóò ṣe tìrẹ. She will Elle do fera your pour own. toi. Yóò ṣe tìrẹ ní She pípé. will do Elle le your fera own pour toi. Hallelujah. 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 Ọlọ́run. Kábíyèsí bàbá. Ọlọ́run. Mon Dieu. Kábíyèsí bàbá. Ọlọ́run. Kábíyèsí bàbá. Sọ̀kalẹ̀ wá. Àmín Puissant. Wá Jésù. bà láwọn ọmọ rẹ wọ̀nyí. Àmín. Visite tes Wá enfants. bà láwọn ọmọ rẹ wọ̀nyí. Àmín Jésù. Wá bà láwọn ọmọ rẹ wọ̀nyí. Àmín Jésù. Wá pa wọ́n lẹ́rìn ayọ̀. Àmín Jésù. Wá mú wọn yọ̀. Àmín. Mú inú wọn dùn. Àmín. Mú ayọ̀ wọn kún. Àmín. Ṣàánú fún wọn. Àmín. Ó ń dùn mí, ó ń ro mí, gbá kúrò. Àmín Jésù. Gbá kúrò. Àmín. Gbá kúrò níwájú wọn. Àmín Jésù. Jẹ́ ká ayọ̀ wọn kó tẹ̀ wọ́n lọ́wọ́. Àmín. Jẹ́ ká ayọ̀ wọn kó tẹ̀ wọ́n lọ́wọ́. Àmín Jésù. Kó wá ṣẹ́gun gbogbo oṣó fún wọn. Àmín Jésù. Wá ṣẹ́gun àjẹ́ fún wọn. Àmín Wá Jésù. ṣẹ́gun ayé fún wọn. Àmín Wá Jésù. ṣẹ́gun ẹlẹ́bẹ̀ olóògùn fún wọn. Àmín Jésù. Wá gbé àwọn ọmọ rẹ ga. Àmín. Wá gbé wọn ga. Àmín. Jẹ́ kó bá ayọ̀ rẹ pàdé. Àmín. Kó rí ayọ̀ rẹ gbà. Àmín. Ní ìwòye àmì ọdún Ọlọ́run. Kábíyèsí Jẹ́ kó bàbá. wá ṣọpẹ́. Àmín Kó wá Jésù. ṣọpẹ́. Àmín Kó wá Jésù. ṣọpẹ́. Àmín Gbé Jésù. wọn ga. Àmín. Bùkún wọn. Àmín. Èyí tó ń béèrè ọmọ. Kábíyèsí Ìrẹ́ ló ń bàbá. ṣe é. Kábíyèsí. Jọ̀wọ́ dá wọn lóhùn. Àmín Jésù. Wá dá wọn lóhùn. Àmín Jésù. Wá dá wọn lóhùn. Àmín Jésù. Wá pa wọn lẹ́rìn ayọ̀. Àmín Jésù. Kí wọ́n jó. Àmín. Káwa náà bá wọn jó. Àmín Kí Jésù. wọ́n yọ̀. Àmín. Ká bá wọn yọ̀. Àmín. Kí ògo náà kó pọ̀ jọjọ. Àmín Jésù. Gbé orúkọ rẹ ga. Àmín Jẹ́ Jésù. káwọn ọmọ rẹ kọ́ mọ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmín Jésù. Màríà mímọ́ dáhùn sí ìbéèrè wa. Àmín Jésù. Wá dáhùn sí ìbéèrè wa. Àmín Wá dáhùn sí ìbéèrè wa. Àmín Jésù. Láé àti láéláé. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah. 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 To cut the celebration cake, Let's jam our hands together for what he's doing to the Blessed Virgin Mary. We are honoring Mary. We are honoring. We are honoring Mary. Never worship her. People say we worship her.